mo ni ko dun ko po ko pe o odun ko po ko pe o ma gbo se ko dun ko po ko pe o odun ko po ko pe o e gbo mi dada ko dun ko po ko pe ko dun ko po ko pe o Ola Oluwa Sunday sustainable sustainable grace of God grace of God fun gbogbo wa omo Jesu Kristi na ni eni agbete kuro pika do we dile to je pele lo pese lo jumo eniyan Bola Tinubu na ni Bola me my president omo Jesu Kristi na ni Ah, mo ni ko dun ko po ko pe o. Ko dun ko po ko pe o. Ma gbo se ko dun ko po ko pe o. Ko dun ko po ko pe o. E gbo mi dada. Ko dun ko po ko pe. Ko dun ko po ko pe o. Eniyan to wo Eko na ni Sanwo Olu Eko Eniyan dapo Abiodun Eniyan Retiwe Akeledolu Eniyan Oluwa Seyi Abiodun Makinde Eniyan Rotimi Akeledolu Eniyan Adeleke Baba Onijo Eye O Fijo Gbare Lowo Eledumare Baba Todawa Eniyan Ti Gbogbo Yoruba Patapata Ni Ti Letoko Eniyan Ti Gbogbo Nigeria Eniyan Ti Gbogbo Global World Odwa Oli Oli Oluwa gba fun gidi gangan Alashe Lord Lost Investment Limited Alashe Mood Music Okari Aye Alashe Melody 77 Oto Wadori Ijo Oluwa Lokere Patapata Alashe The God Sustainable Grace of God Oni ko dun ko po ko pe o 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 Eniyan ti gbogbo Yoruba patapata ni ti letoko Eniyan gbogbo Nigeria ni ati Ibo ati Hausa ati gbogbo fine boy gbogbo fine girl ati Aruba ati Omidan ati gbogbo vulnerable eniyan ti gbogbo aye mo ni world famous ilu mo ka olori ire omo eni apeteke o pe ka jowo edile ni o je pe pipele lo npele si oni ko dun ko po ko pe o ko dun ko po ko pe o ko dun ko po ko pe o ko dun ko po ko pe o